bá ẹ̀ǹdì lẹ́yìn ìgbà táwọn bá ta ọjà ilẹ̀. Ó ló sọ pé kò sí problem pé Ọlọ́run máa ṣe ìyanu, pé Ọlọ́run máa bá wa gbé àbúrò mi jẹ́ sọ. Mo ní bẹ́tà wọ́n ti sọ fún mi so that wàá ti mọ faith. Ìgbà tó tiẹ̀ ti rí silver and gold I have in Jesus name yẹn ó yẹ kí ọpọlọ ẹ̀ ti máa ṣí wá. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tó ń yọ ọdún ní ṣe wọ́n ní Dubai wọ́n ti máa lọ bá wa kó aṣọ wa. Mo ní Dubai sásọ ti tán ní èkó ẹ̀ òní ẹ̀wọ̀n òun náà fẹ́ ṣe pé òun náà kìíní kan ni. Aṣọ oníwèé kan ní gbà ní gbígba aṣọ oníwèé wà lọ́pọ̀ tiẹ̀. Pẹ̀lú ní between 5 and 7 5 ti wà òkè o 5 ti wà Ọlọ́ Dubai. Ẹ̀gbọ́n nǹkan tó sọ Dubai o. Ẹ máa ti ibi tó ń fẹ́ lọ. Ọ̀rẹ́ ẹ̀wọ̀n pé ó máa kó aṣọ yẹn wá láti Dubai. Níbo ló ti wá ní sample tó ń kó tó ń tú yẹn? Ọ̀fà ní gbogbo ẹ̀. Ọ̀fà ní bóyá ọ̀fà ní. Bí Ìbàdàn ṣe wà yìí ṣó ti yẹ tó bá fẹ́ gẹ̀ẹ́ta aṣọ 20,000 naira per yard 50,000 per naira ó ní ìtọ́jú ìta. Sẹ́mi lẹ̀ rí èmi so wálé parọ́ ìyẹn níbi ó lọ́la àbí nǹkan lọ̀rẹ́ òun yẹn máa ti jẹ́. Ọ fi ń gbé rẹ̀ ga ni pé ọ fi ń gbé rẹ̀ ga ni lọ sí ìgbà náà gbogbo èèyàn kàn fi ń gbé rẹ̀ ga ni. So bá ṣe bẹ̀rẹ̀ sí sọ fún ẹ ló ti dáa. So tọ́n bá sọ fún